sọ́rọ̀ Allah subhanahu wa ta'ala tí ó tó ẹni tí ó ṣe súnà sí tó bá di ní kìyàmà ibi tí ẹmí ò ti balẹ̀. Ayata pàpàkà yìí, ẹni tó ti torí ẹ̀rẹ̀ sọ̀kalẹ̀ tí a máa fún ní ìlú Quran tí wọ́n á ní sábàbù Nuzulil Aya. Ó sọ̀kalẹ̀ nítorí ọ̀kan náà àwọn sàhábà tí ó jẹ́ bọ̀yí òjíṣẹ́ lọ́wọ́ àpàlẹ̀ sọ́nà máa wà nílùú sílá tó kọ̀rọ̀ jẹ́ Thawbani. Ó nífẹ̀ẹ́ àdámìlá. Ó ṣe kí ni gàmà? Ó nífẹ̀ẹ́ àdámìlá. Ó nífẹ̀ẹ́ àdámìlá ni pé tí ò bá àdámì jọ kan kó sàwà pẹ̀lú àdámì. Inú ọ̀rọ̀ kí ń dùn, ara rẹ̀ kí yá. Ìtorí ẹ̀ ni ayà ìlú sọ̀kalẹ̀. Eléyìí ló wà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a tàbí sí ti ara. Wọ́n ní kódà ibi tó nífẹ̀ẹ́ àdámìdè kì í tún lè ṣe sùúrù. Kì í tún lè ṣe kí ni? Kì í lè ṣe sùúrù. Bí bó ṣe máa ń ṣe òun ni kí ni? Kó sàbí àdámì kí orí àdámì. Wọ́n ní fàátà ọ̀dá tẹ̀yọ̀ ó wá bá àdámì lọ́kàn. Ojú ẹ̀ ti yí padà. Ó yí padà. Ojú ẹ̀ yí padà kì í ṣe ẹni tẹ́lẹ̀ ń pa ọ́. Ojú ẹ̀ ti ṣe ìjì nítorí ìbànújẹ́ àìlè àdámì àbí àìtètè yí òṣìṣẹ́ lọ́wọ́ àpàdé sọ́nà máa wà nínú sílá. Tẹ́sì máa rí lójú ẹ̀ pé ìbànújẹ́ ni ó wà ní ojú Thawbani radiya Allahu ta'ala anhu. Fọ́kọ́lẹ̀ lọ́pọ̀ Rasulullah sọ́nà máa wà nínú sílá. Òṣìṣẹ́ lọ́wọ́ àpàdé kò ṣe rí kó wà ní máa bá yàrá lórí ẹ̀. Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Bàbá àlẹ́ yà Rasulullah máa bì máa wà láwájà. Ghayra anni idha lam a'ti istawhajtu wahshatan shadida hatta alqa. Ni to je ni pe ti ba ti ki se po ebi ala mi ogbona ki se ba wa mi gbona ala mi ogbona ama ti ba e ti ri ojo kan ni a fi ki ri o summa dakatu al-akhir afa wa tawbani awani bi ilé ayé ni bó ṣe ń ṣe mí ní ilé ayé tó bá tún wá di ní kìyàmù nǹkan fa àkáfò alá àrákà ní àdínákà tó ń fa àmà àdínábì yìí nítorí pé tó bá di ní kìyàmù ni ìlẹ́kùn títí wọn kọ́ ní ó wà pẹ̀lú àwọn àdínábì ọlọ́pàá wa ni wà ní ìdàkọ́lì tún ní jẹ̀dínátà kúntù fi mọ̀nsílẹ̀tì ní àdínà ní mọ̀nsílẹ̀tì tí bá ṣe wọnú àlè ìjọdúnà aláàbàbàbà àwọn ìwádùn láàyè àyàsọ̀rọ̀ àti àdìbà yìí. Wọ́n rí àdìbà wọ́n dógún pẹ̀lú àdìbà ó tún máa ń ṣe wọ́n tí wọ́n bá tètè rá àdìbà pé kí wọ́n ṣe àrá àdìbà yìí. Ọlọ́run ló sọ̀rọ̀ lọ́wọ́ àlùkò àlù rọ́tí ọ̀nà àwọ̀ àlùhùn wọ́ọ̀dù àlùhùn rọ́tí ọ̀nà àwọ̀ àlùhùn wọ́ọ̀dù àlù. Ọlọ́run bá ní kóhùn yọ́nú sí wọn àwọn náà yọ́nú sí ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Tòun ti rẹ̀ yìí ẹ̀wọ̀n tó sọ fún ọ ní ìdá fẹ́ni tó ní jáde tí ìbá tún ni. Ó sì ti ṣú ọ̀pá ọ̀kan látàyé. Àwọn oníṣúlù yìí náà ni wọ́n máa yà láàbà pẹ̀lú àgbà rẹ̀ wọn. Aláàbà kò tẹ̀bá wọn aláàbà kò ẹ̀dá. Ọlọ́run bá fi wọ́n ṣe àdánwò báwà kò sùn mí. Ó ti máa ń ṣú ọ̀pá ọ̀kan látàyé. Ó ti máa ń ṣú ọ̀pá látàyé. Sosí àyíkáta ìrírí ẹ̀mọ́. Àwọn tí wọ́n wá pẹ̀lú àdínábì. Àdínábì ò ní sọ fún wọn pé ẹ ṣe kí wọ́n yí rí ẹ̀wọ̀.
ya halitu li janna ti ba wonu ali janna tolo ba to ba ni ki wonu ali janna aye te mi o wa o ke si aye ti mo wa wa illam adkhuli li janna ti ba wonu ali janna iye ti ba awo ti o ba so pe ti ba o le pe nkan ye le se o de le ma se wa illam adkhuli li janna ti ba wonu ali janna la ahwaka abada mo tu me pe mi o de ma ye ni to ma se ni be ile aye ti ba wonu ali janna na ni aye to wa o wa pelu awon adari olorun o awon ni sinbe awon ni sinbe ti ba wo ma li jenna o tutu pe bibo ni aba ya mo ni e pa ne se leti na bi ai ola mo wa so ai kan ku li je o wa mo so hawa ki je yi be ti mo ni si o ni to pe ni gba da nabi ti ona oba to pe gidi ka le si yato laari ife ati o tele ko kan se bi o ni be nabi o wa tele o je re ya ni o wallahi ben yo bi se lan fani nitori pe gbara ti olorun oba to be nabi da nabi so fun mo ko se ni ti o ni be nabi ilu maka ilu maka ko si ani na ha ife yo se wa lan fani nitori pe ise to ye ki fe ye se ta ba ni fe yan to ba ti ba so ka tele ti o so ni ye na bi se pe nkan ya ho bu ka so ki ko la ata'tahu inna li muhibba liman yuhibbu yuti law kana hubbuka sadiqan la ata'ta qul in kuntum tuhibbuna allah fattabi'uni tabani fa nabi lutu la ata'ta etalini e mo tele nabi e mo je kini e mo tele nabi e fi asalatu le e fi afu e fi ese be kan e tele nabi ni to se kuku lo gba awon sahaba ju ohun ni ife nabi ati kini ati titele nabi ani fa inna tamassuk as-sahabati بسنه حبيبهم اشد واخلى في قلوبهم من الصلوات او من الصلاه عليه او من صلاتهم عليه او صحابه ني كي ما تيلي لا نبي او جمو لو كوكو كي ما ماشي النبي لا سوى ادوايه Muhammadu la siwaju oru Olumase kese bebu baba batuma tani anabi ko to fi so siwaju Muhammadu ko to fi so siwaju agbara ko lona gbogbo baobale ko lo si dekina awon afasalatu manse e mo fasalatu manse e tele ni ni ko te ba te ni te ko salatu manse asalatu mu ni dodo re ke kle mu pe ani pe nabi e wa tele ife yi o le se ila fani ati ke te la nabi ye ohun le yi no bi mo be pelu e nabi to ba gidi kiyama qala abu bakr bunu al-arabi ele wa mujalaa al-afhar الامام ابن القيم الجوزيه انتو ستاكيد كنتنا يا اولوبي اويوا قال ابن العربي كشي ابن العربي ابن العربي اني كان اصحاب رسول الله كان اصحابه اذا كلموه او نادوه يا رسول الله لا يقول احد منهم صلى الله عليه وسلم woni ti won ba ba won sahaba sahaba annabi to ba ba annabi so awon yin pa lu sallallahu alayka ya rasulullah awon yin pa lu abi ti won ba pe
Sallallahu alaihi wa sallam. Awon ni sufi ni. Atawa baba la salatu, akwa la salatu. Wa tu mi ba wa lo. Bo le ya lo ni se mo yo ba le mi to ya to si ti tamare ko. Yusli'i lakum a'malakum wa yaghfir lakum dhunubakum wa
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما اما بعد فان اصدق الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الامور محدثاتها وكل محدثه بدعه وكل بدعه ضلاله وكل ضلاله في النار لك زيادة رحمة الله سبحانه وتعالى في على سيد الصلاة ثم النبي صلى الله عليه وسلم إكيارهما ولا تجد رحمة الله النبي صلى الله عليه وسلم كما على ليات الله الصحابة أتبوك وعندنا tun wata da labari sallallahu alaihi wasallam fi di madaike amma ba su ta na ba ta ana ki u ka ma ni ma wa ni la alaihi wasallam a fi ya to ga da ne ko a ki ya mu sai ka zo si waje ونبي فان تجوان السنة النبي صلى الله عليه وسلم فمدى جاءوا النبي تجوان السنة النبي صلى الله عليه وسلم تعالى نسيب معادر بي تجوان بداية أصبح أقول تجوان تعالى كل سيب تجوان السنة واسم أقول من جاء على دائل بكم ثم يبي وانتعب على دائل ودى النبي سيب من النبي صلى الله عليه وسلم Allah wa barakatu wa barakatu. Wa laqad sheikh wazi ubaru no. Sheikh al-Hanifa al-Mala Sheikh al-Hanifa. Allah wa barakatu wa ta'ala li ba'ana. Wa kana sheikh wazi majal ubaru sawaqo. Sheikh Dawud محمد الأصوات أبو سمية الشيخ واتواجه داريتنا طوارد واتواجه الشيخ الحديفة الشيخ ونبي الله طوارد إبان سواء الدين فنبه ونبه ونبه سبحانه Laina oki awon awa oje gbogbo kale itoyi ni aduko sento ni gboro ni nibasi ni soha amiru awo sota ajaaya ami tabita mo bale hapi lege tabo Allah wa ko fumo ni le ni ni ti Allah wa ya nsi وأن يحشره وإيانا في زمرة عباده الصالحين. اللهم أعطي وقوف الوقوف ادعو به من الجوع ما يهوى لهم لا تنجني عليه. إنه ولي ذلك والقادر عليه وبالإجابة الجميل ولا حول ولا قوة إلا بالله وحده نعم الهدى ونعم النصير. لا يعطي سوى جوعي. أقولتي ما وجهي من ثماني في صوت بارك. Nínú sẹ́mínà onídàáníléẹ̀kọ́ mẹ́rin. Òun náà ni Tafsiru Nnasi min haythu al-akhri fi kitabi wa sunnah. Aw Tafsiru Nnasi min haythu al-akhri fi kitabi wa sunnah wa al-amal bihi. Àkọlé ìwé yẹn lọ ni Tafsiru Nnasi min haythu al-akhri fi kitabi wa sunnah. والعمل بهما أعطوك بلاغة تقسيم الناس من حيث الآخر من كتاب والسنة والعمل بهما حيث نجد تقسام الناس من حيث العمل من كتاب والسنة والأخر بهما
as Ibrahim asnafun nasi min haythu akhadha al-kitab wa sunnah wa al-amal bihi. Itumare ona ni ona ti awon yan pisi ona ti a pin awon yan si ona ti a le pin awon yan si pin awon yan so na o risi risi taqsimun nas eba fala si abe gbogun an nas sey gbogun an nas ni ona de ki da da ko yin ko fe ji ona de ki tasawwur wa lori da le ko yin ko fe ji bi elemi se de lewo tori pe al-hukmu ala shay'in tabi'un an tasawwuri al-hukmu ala shay'in tabi'un an tasawwuri arayi arawa al-ahman al-jami wajidi fi kwasira al-hukmu ala shay'in tabi'un an tasawwuri bil kwasira kitaba al-ahman al-jami muhammad aman al-wani jami kuma kwasira kalau baju maqaida atau baju maqaida itu tak apa-apa aqsamun nasi atau taqsimun nasi maknanya awi muni uji pun awi yang tak soalnya uji kiri dan lepoh yang fair cuma yang kui kita mau ini tu baru baru awi ya cuma kau muslimin mak baru aja sih kui YouTube pun dia sih nanti emiro do manifestation min haythu majruri kalima min haythu majruri kalima tabana ka huwa bala in kati kalima ya toka si annas ismu jinsi o ko yana o buinya na kuna tuka ni ko sinu ati muslimi ati kayi Rumah bata-bata, rumah kusimu an-nas. Itu ya, tolong balik ke labang khotob al-amal al-Qur'an. Tolong jenida, yung al-Qur'an. Bailu an-nas. Ya, yung an-nas. Aku tolong balik ke labang khotob al-amal al-Qur'an. Yuna wa an-nida'atim ilahiyya al-walidatim fil-Qur'an. Una lelewa. Kima bailu ini? Kuka mereka apa di sini? Turi pun nih kuah bukan itu pada ini orang tak bersol. Kuah bukan itu sih pada ini. Taksim menasi. Ini tak bersih geng-geng ni. Ingat tak bersih tak bersol geng-geng. Puna ni dia ni yang ni yang. Awalnya mama ayir. Orang ciri sih tak fik ni yang ni tak fik ni yang ni. Orang ciri sih semua. Orang ciri sih yang macam. Orisirisi apa mungkin ada di dulu, nanti ni apa? Mau aku awal ini ia bukan maju. Oni minhayu akhadil kitab wa sunnah di ia ini tak ditaksimun nas. Kita bukmi apa ni? Oni minhayu akhadil kitab wa sunnah. Apa bukmi apa ni? Ni agama bigba tiap apa bahu. Adi sunna nabi sallallahu alaihi wasallam ko la bi kun ya moyan so risi si ona me ayaru ta maadu la bi kun ya moyan o wona ni akhadhu alkitabi wassunnah wal 'amal bihima akhadhu alkitabi wassunnati wal 'amal bihima ati shishe pelu kamiliji shishe pelu kamiliji oni o sumata maadu to ri gona o sumata ri kun ya moyan indi wa me alikapot taksimu nasi min haythu al-lugha alikapot taksimu nasi min haythu al-lawn alif ya wa alif ya mi mana babai alif ya qabila nasab bebebebelo alif ya mi kora alif ya si alif ya mi awon ele sin bayi that's it mo ori si si awon eyan ta so na pa mo CBC esiyan wa to ba to won si mo sele bayi kale ba ni a
muska nipa akolita be so ni pare gaga kali nima nipa nkata be so ni pare gaga tori pe al hukmu ala shayhi fawi an tasawuri al hukmu ala shayhi fawi an tasawuri isi dajo lo ni gaga e ka kan lo je e to ko kan lo je to jade lati ni ka ru si nkan yen lati mo dajo si o e ka fun la fi ni fun ni dajo eleyi ti o ba mu eleyi ti o ba lo wa bi a je sibi ta ba wo bayi annasu bi sifati na'ama le apapo ari awon al-yahud ninu awon asnafu nnas abi yahawula awon al-yahud ko si akhadhu al-kitab wa sunnah apa takikam ninu mawdu'i yahawula awon al-yahud ko si al-amal bil kitab wa sunnah alhum akhadhu al-kitab wa sunnah wa 'amilu bihima am nabadhuhuma wa ra'adhuhuma she awon ki awon al-yahud awon ji Shia mana songba tiro lo ba mu ati sunna nabi sallallahu alaihi wasallam songba mu she won ti she pelu kan yi ki abi ma se kini abi ma le seyin ma ju seyin wa ko yin si ma ju seyin won ma ju ina le ko yi ko se ki an gbe o a se gbe o bakana an nasaw kini mo ki fu won min akhadhi alkitab wa sunnati wal amal bihi nipa kagba ti olorun ba alquran ati sunna nabi sallallahu alaihi wasallam kale shishe pelu nkan yi kini won ga ona ko so al wathaniyun al mushriku awon ele ko awon olusa kila awon na ni awon na ko si akolita fi n sọrọ nipa ta fi n sọrọ ta fi mara sọrọ ta n sọrọ nipa rẹ sáwọn náà gba tí ọlọrun bá mú àti sunna nabi sọlọlá sọlọ àtúnṣe ṣe pẹlú ẹ tọwọ yìí wọn gba àwọn ọmọ ṣe pẹlú ẹ tí wọn ṣe lọ pẹlú ọlọrun bá tún sọkà ní ọgbẹ ká ádá eléyìí nínú àwọn nǹkan tá a fi bára sọrọ nínú àwọn nǹkan tá a fi bára sọrọ òun náà ni àwọn alùsùlùmù àwọn mùsùlùmí bishatta asnafi pẹlú gbogbo ọ̀nà táwọn mùsùlùmí pín sí á fara sọ̀rọ̀ nípa kí ni mọ́ kí fún wọn níbi àwọn mùsùlùmí náà dúró sí nípa akhadhu alkitab wa sunnati wal amal bihi ìgbà tí ọlọ́run bá mú àti sunna nabi sallallahu alaihi wasallam àti iṣẹ́ pẹ̀lú ilé tábà mọ́ gbogbo àwọn eléyìí báyìí kí gbogbo ẹ̀ kí ni àtẹ̀yìn wa ìtó jẹ́ gbogbo gẹ́gẹ́ mi tó jẹ́ zúdà ohun gẹ́gẹ́ náà ni pé tábà mọ àwọn kìnìún wọ̀nyí níbo wá ní àyè tó dá tó yẹ kí ní àtẹ̀yìn tó sì nínú àwọn mùsùlùmí aláwọn asàlàfíyún sunniyún al-athariyún àwọn onísọ́nà tí wọ́n tẹ̀lé lánà sàlàfíyà tí wọ́n tẹ̀lé ádá àwọn ahlul hadith àwọn tí wọ́n máa ń lo hadith tí wọ́n nígbàgbọ́ sí tọ́lẹ̀ pàtàkì ẹ̀ tọ́lẹ̀ máa ń lò àwọn ọ̀pọ̀ ìfàtò lọ sọ̀rọ̀ àwọn àìfẹ́ọ̀tọ̀tò nàìjíríà ìhàwọn wọn kọ sí akọ́bí kìtà àti sọ́nà ìhàwọ̀ náà kọ́ sí aláàbà lórí ìmọ̀ nínú àwọn nǹkan tí a gbé ẹ̀wọ̀ tó bá kan náà àwọn àfihàn àkọ́kọ́lá ìhàwọ̀ náà kọ́ sí akọ́bí òkèta àgbà sọ́nà tí bá sọ ilé báyìí mo ti kọ́ àwọn tó pọ̀ sínú ẹ̀ àwọn tó jẹ́ ní àkọ́kọ́ wọn òun náà ni àwọn àlùkọ́wárì ìhàwọn náà kọ sí akọrin kìtà lọ sọnà
àwọn tó tẹ̀lé wọn kòrán ní ṣí àti ọmọ ọ̀fẹ́ lọ ìhàwó làwọn náà kọ́ sí alukoran kí ni wọ́n sọ nípa alukoran àwọn ṣí àti ọmọ ọ̀fẹ́ lọ alifna aishariya alimamiya kí ni nǹkan tí wọ́n sọ nípa alukoran kiri al-akhadubi kitabi al-akhadubi quran kí ni nǹkan tán sọ nípa sunna nabi sallallahu alaihi wasallam kódà àwọn annaqalatul kitab àwọn hamalatul kitab wa sunna àwọn tó gba alquran àti sunna wa fún wa kí ni nǹkan sọ nípa wọn kí ni nǹkan sọ nípa alquran nínú àwọn nǹkan tá sọ nípa taqsimun nasi min haythu akhdhu alkitab wa sunna wal amal bihima inu kan daso ni pare pero pe awon shi ata so ini si o ni kan awon so ni pare ko ka so igbo kan da wona je ninu awon eyan ni pa ka pa ti ro lorun pa ati halifa nabi ati ka bi sise baka na awon mu'tazila wa qablahum al-qadariyya àwọn sáájú wọn lẹ́yìn àwọn mu'tazila àwọn mu'tazila tó sáájú àwọn jahmiya bó tilẹ̀ jẹ́ sí pé wọ́n pàdé láwọn ọ̀nà tó pọ̀ àwọn mu'tazila àti jahmiya wọ́n pàdé níbi àwọn òbí tó pọ̀ gan ọ̀pọ̀lọpọ̀ àwọn fẹ́ràn ọkùnrin náà ń pàdé láwọn àbúrò àwọn àbúrò kọ̀ọ̀kan ní àbúrò abìlẹ̀ ìlú wọ̀dí ó ní ibi táwọn mọ́lìkì àti pàdé pẹ̀lú àwọn jàmíyà ibi táwọn jàmíyà àti pàdé pẹ̀lú wọn fi bábìlì ìmán àwọn jàmíyà mọ̀lìkì àníwọ̀n ó dà bọ̀ láti mọ̀lìkì àníwọ̀n fi bábìlì ìmán so ìyẹn kọ́ ni mo gbé ẹ̀wà lónìí àwọn abẹ́jẹ́ pé wọ́n rí pé àwọn fẹ́ràn ọkùnrin náà ni wọ́n níbi tán ti pàdé wọ́n sì níbi tán ti yapa àwọn mu'tazila kí ni wọ́n sọ nípa báwo wọ́n ṣe gbá alkitab àti sunna mu kí ni wọ́n sọ nípa alquran àwọn jahmiya kí ni wọ́n sọ nípa alquran ṣé wọ́n gbá mu kí ni wọ́n sọ nípa sunna ṣé wọ́n gbá mu ṣé wọ́n lò sọ fi ń ṣiṣẹ́ naam àwọn alfalasifa alfalasifa àtàwọn alimalahida àwọn ní filosofi àti àwọn aláìgbọ́nàwọn bá gbọ́ àwọn alìmáníyù alìmáníyù kí ni ó sọ nípa alquran kí ni ó sọ nípa sunna àwọn almustashrikun kí ni ó sọ nípa alquran kí ni ó sọ nípa sunna àwọn alìbọ̀rọ̀lìyù àwọn alìbọ̀rọ̀lìyù kí ni ó sọ nípa alìkìtàb kí ni ó sọ nípa sunna bákan náà gbogbo dúró sí nípa làákàrí ìhìnà àwọn àṣà ìrọ̀ kí ni ó sọ nípa alìkìtàb kí ni ó sọ nípa sunna kí ni ó sọ nípa alìkìtàb kí ni ó sọ nípa sunna ṣé gbogbo àwọn nùsùrù sọ́wọ́ náà alìkìtàb ni wọ́n gbàgbọ́ ṣé gbogbo ẹ̀ ni wọ́n lò ṣé gbogbo ẹ̀ ni wọ́n tẹ̀lé kí làwọn ọ̀nà tán gbé kalẹ̀ lórí àwọn nùsùrù sí hadith kí náà sọ nípa rẹ̀ na ọba ti di bí hadithu ahad nípa ọ̀rọ̀ àtẹ́dà kí náà sọ nípa rẹ̀ ṣé wọ́n lò ṣé wọ́n gbà mú ṣé wọ́n gbà bọ́ bákan náà àwọn onísúfi àwọn onísúfi al-akhdhu bil-kitab wa sunna wa al-amalu bihima ṣé wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wọ́n gbá kan gbá tí ìrọ̀lọ́ wọn wà alquran ni tí wọ́n gbá sunna mu tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ gbogbo àwọn eléyìí tí mo sọ yìí ìṣẹ́jú mẹ́rin mo ní láti fi sọ ilé máa máa bí ṣe ṣe ọ̀rọ̀ náà wọ́n náà wà mẹ́rin mo ti lò bẹ́ẹ̀ ẹ̀rọ mi.
mukodi ma ni mo se ibele mo se be o ko wa la ba ke ka mo pe mo se na o ko wa na wa e mo yan ni kin se ni soki soki awa ga ya wa ni mo mu ti ba mo fe tara le nbe wa na wa ni ka e o ka mama se ni ma la yi do ko kun du la yi do ko ju Bobo ngale ni ngale ma bare ni buwe ta pata pata. Abalo ko dolo pani ko ya si pana ni ni file. Ni jono. Ono ba Allah subhanahu wa ta'ala so ko ano ko kan. Ya hati a mo ya hu da ti na so. Tun ko se al Qur'an kali. Wi pe ti lo ba Qur'an Sunna Nabi sallallahu alaihi wasallam wa Nabi sallallahu alaihi wasallam tais ke beji masdarani min masadir min masadir taraqqi wa min masadir tashri'i meji de masdarani min masadir taraqqi tabadok ni meji nda tabani masadir taraqqi yesu ma ni pe ama orisu ibita ti ma mu esi Tadi mana talak orang esin, tadi mana muda juga esin, tadi mana mufi esin. Tapi tapi masalah itu terjadi. Yang ini yang mulisun, ini tadi mana kini, tadi mana mufi dah jauh sedia, tadi mana mufi sedia. Alkitab bati sunna, Allah wali kita sunna siapa Yahud nasor, pertama musyrikun sor, lepas. Kalau pawai awan nasor tu nakal. Terbalik hari kita sorong untuk pengen surat tidak korang. Allah Allah Subhanahu Wa Taala sorong surat tidak korang. Di mana wajib ladina kafiru min ahli kitab walad musyrikina ayunazzal alikum min khairi min rabbikum. Wallahu yakhtas bi rahmatihi man yasha. Wallahu dhul fadli azim. Allah Allah di mana wajib ladina kafiru min ahli kitab. Allah Allah di kubu ama kefuni yalla wa kuma alladina kafaru yalla wa kafaru en do so hun pe kese la na toro wa ta nabi ni kama kafaru yin en do so so ni so Allah subhanahu wa ta'ala yukafiru wa nabi sallallahu alaihi wasallam yukafiru wa ahli sunnati wal jamaa tab'an lahumu yukafiru Awan sunnah ni, awan awan tekun kafar. Tekun terlebih orang membuat isian orang bermaksud apa? Mau bercuba lawan di tanda kafar. Kita mahu dia mengundi. Sebab ni jadi ni, ni peluru. Kalau awan ni mahu awak tulis di nak kafar, kalau awan ni kubu awak kefiri. Min ahli kitab, awak kefiri ni awak tak fikir cara awak hanya buat mana sah. Wala ko shiki be ni ko wa ma elebo ama ke bi di to je lebo ko wa wa ta ka ina na ma ke bi ta na so ba so ma so ama ke bi ta mo ta na so ba so ga ko ba du ga na ni bi shatta wa'i be bi ama al al mushrikun na di ama al dahriyun mu wa mu wa ti ga be ni na ma so ma so ona ba ni ko wa an yunazzala alaykum min khayri min rabbikum ki o sokale fun yin lato do olohun wa yin ori kankan won afẹ ki ori kankan ko sokale bo se wu ko kere mo min khayri ori kankan wa se wu ko kere mo won afẹ ko sokale fun yin lato do olohun wa Allah subhanahu wa ta'ala won afẹ ki kankan sokale fun yin ni nkan tọrọ wa le kere ke ma se si ni tira ti o ma je ori fun yin ti o ma je ola fun yin ni ma lori ti o ma je eri ti o si ma je ori fun yin la tọrọ lọwọ ma lo so ta ta la fun wa la suba wa Allahu yaqtasu bi rahmatihi min yasha ala wa Allah subhanahu wa ta'ala na ba to ma sa le sa pelu adumre en to ba wu yo sa le sa pelu adumre Allahu dhul fadli azim. Allah subhanahu wa ta'ala wa qala kutubi. Shashri ayai. Won to ka si bi pe
kuduma awon ahlul kitab awon yahud wa nasara atawon mushriku ki en kaka so kale lato lo mo ba to so kan ta ba mushriku ni ti a ele ti o ma jori fun ni tori e igba to so kale won se kini won ta ku won ta tori ko won fe kilo de ba en kan yen hasa ki ta tun wa ni sawa mushriku won fe ko ori sele ti wa Allah wa alika da tufu wala ayo Allah wa ni ma ya wadu alladhina kafaru wadda kathiru min ahli alkitabi la yurdunakum min ba'di imanikum kufaran hasada min indi anfusikum Allah wa ni wadda kathiru Allah wa ni uwo oloko min ahli alkitabi dinu amata funi tira uwo mwenge law yaqulunakum min ba'di imanikum kufara tabali dikapa to ba se se fun wa to wa da yin pada ku ninu gbagbo yin de ti ni tele tele yin leyin de ti ni gbagbo kan wa da yin pada ku ninu gbagbo yin kufara ta so yin di pe yin to mu mani to ba ko se se fun wa hasadan min indi an dusi Allah wa Allah subhanahu wa ta'ala to ba to mi se be ku na ni hasad kita keni mani tin be ko kan wa nitori pe siwaju ka nabi sallallahu alaihi wasallam to de won tin reti anabi sallallahu alaihi wasallam sugbon won ka pe yo jade ni to ti jade tori pe ninu suratul baqara na Allah wa alihi so pe wa kanu min qabil yastaftihuna ala alladhina kafaru falamma ja'ahu ma arafu kafaru bi fala'natullahi ala alkafirin wa kanu min qabil Allah ma ni awon yahuda ti na soro ni goro madina tele tele nigba ti da ba sele laarin awon atawa ni sheku ni to ba won ni tira awon atawa ni sheku na won ni tira koda toro ba da won awon ni sheku loju ma ma no bi lodo awon yahuda ti na soro ti ro ko ma pe yi ma nbe lodo ti won ti o ti lodo da won ni tira so ti da ba sele laarin won owa awon eleba ma dun won wa kanu min qabilu yastaftihu ti waju ka nabi to wa de oni won ti ma nbe fun fatihu won ma toro fun ii daranse bi pe ah e ma worry anabi igbeyin be de to ba de a tele ta ba wa tele fatihu o sele si wa a pada pa gbe yin kefiri a lori yin won si ni ko kabale gbe nko koda won ma pasipo re ti be to won ma pe asipo re o ti be to o ni kan to pin yan wa sugbon iyan pa la fe so loni Tama basko ba. Falamma ja'ahu ma arafu. Ingba to wa ke ba mo. In na ta wa na ma ko biti la tin lo mo. In to wa ma dada anabi to wa ma. Ba ka na to wa de ba mo. Ta na mi yen to mu to wa ba mo ma arafu in to wa ma dada. Ipo dodore. To na na Qur'an. Kafaru bi. Ma se ke beri pe. Fala'atullahi ala kafiri ran kadda fa on kafiri kadda fa on kafiri pelu kata si mulu ya to ya o je ku yo wa e ha wo la wa kafiri na ko si awa an kita awa al yahud wa nasara ya awa na ko si al quran ati sunna shon ba si man do bakana okay mọ̀nà ti kìíní kan ló sì ṣe pàtàkì ní ayé tàbí sí ìdúrọ̀kà ìgbà tí wọ́n ká àwọn asùnáfọ̀ àwọn mùsùlùmí tí wọ́n bẹ́ẹ̀ sí pé abẹ́mọ̀ kí làwọn náà ń sọ ìhàwọ̀ náà kọ sí àkìtà àbàbí sọ́nà àwọn kan bẹ́ẹ̀ sí pé ó yẹ kí n jẹ́ tí kókó kàwá sí wájú gẹ̀ẹ́ torí pé mọ̀ tó wẹ̀ wọ gẹ̀ẹ́ léyìn báyìí láti tàbí pàtàkì sọ́ Al-Qur'an yun firqo kanna wa al-firqo dalla ni sabab ya rabbi Naam agbare alhamdulillah wa ni falon gbogbo en to ba gbabe o ko yire en ti o ba gbabe lo o fo na mi el ma kala ko do ay no bala ma insha Allah ke mpa e ko do yin wa ila na anu mo wa ori na anu mo wa awon al-Qur'an yun Adam sallallahu alaihi wasallam ti tumani ro ni pa won pe won ni pe ni
gbọ́nà dára bí ní yúṣì bí àfáà ìmọ̀ ọwọ́ báyìí nínú àwọn àfáà tó mọ́ túnmọ̀ pé nǹkan súnmọ́ tó ṣẹlẹ̀ nǹkan súnmọ́ tó wáyé kò sì pẹ́ ẹgbẹ́ bá tẹ̀lé sí fún wa ní ìròyìn pa wọn ọ̀pọ̀ ẹ dára bí lọ́tàn wọn dé ìlú wọn bá wọn sọ lábàrá yìí àwọn táwọn sọ wọn ṣe kéde wọn bá wọn sọ lábàrá yìí kódà ìwọ́n kò ṣe sẹ́yìn ó ní tó sọ nípa wọn á padà débẹ̀ ìṣàlọ́ ó ní tí ẹ̀rọ ọ̀hún ṣe sọ yìí tó sọ nípa àwọn táwọn yìí lálẹ́ wọ́n pé ẹ̀rọ ọ̀hún ṣe sọ yìí sọ àbíyú jẹ̀lẹ̀ sọ hábí àgbáyé so nínú àwọn àsìnáfọ̀ àwọn mùsùlùmí tábẹ́ sọ ìyàwó náà kọ sí afọ́kù ìjìdá kọ sọ́nà wà láàárín àgbègbè ìmọ̀ àbí ọ̀nà làwọn yẹn náà wà kó pàtó sáré ó sáré wá sí bí torí inú àwọn kàtí mo gbàgbé tó ìṣe pàtàkì tí ọ̀yẹ́ nípa mímu náà èyí ọ̀nà àpọ́jọ́ pé ìjẹ́ mẹ́rin báyá kí n mú ẹ̀rí kan sí wa kí wọ́n máa lọ bí kò lórí ẹ̀ torí pé ṣe rí lórí ìmọ̀ òbí rẹ̀ pé àwa àdìkítà àbàdì àbúgbà náà sọ ìhà àtàkọ sí ẹ̀kọ́ ráàyè afọ́ àwa fàlà bọ́n ismail Alimantakiyawa, wọn kọ ní ní tíra kan lórí ẹ̀. Fàlá àkùn Ismail Alimantakiyawa. Aláṣìmọ́lọ́ Tàádà, òkè ìkọ́dún mẹ́ta ti fi bàbá fún pẹ̀lú COVID àbí. Òkè ìkọ́dún mẹ́ta fẹ́ mú. Náà wọ́n fàá fún tẹ̀lé ara wọn lásìkò COVID lẹ́yìn ìgbà tí COVID tẹ̀ tó fẹ́ sí ní ẹ̀rọ ká. So, but COVID náà ló ṣe sábàbí fún wọn, ọlọ́run bá kó bàbá fún wọn sínú àwọn ọmọ fún ìlú Ṣàhádà. Gẹ́gẹ́ bí náà sùn sí wà ní àwọn ọmọ kúrò irú àwọn àìsàn báyìí lọ́nà pé káwọn náà wà bẹ́ẹ̀. Àwọn ẹ̀sà ṣe ìdíkàtọ̀ pé àṣẹ yìí láíláí. Àwọn ẹ̀sẹ̀ irú àwọn àṣẹ ìdíwáyé. Àmọ̀ ara wa gbẹ̀bí tí bí náà sùn bí wá sí náà sí ní ìwájà. Ibi tí náà sùn bí wá sí. Àti jẹ́ kí orí wa kọjá sí apá wa. Àti jẹ́ kí inú wa dùn kọjá. Ibi tí ìmọ̀ fi wá sí. Náà wọ́n ló di tíra kan tí wọ́n kọ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ló di tíra kan tí wọ́n kọ lórí àwọn ìyàwó rẹ̀ jìnà sọ nípa ìgbàgbọ́ wọn nípa àkọ́kọ́ àwọn ló di tíra kan tí wọ́n kọ lórí ẹ̀. Tó láwọn ṣe wàhálà ti mẹ́mẹ́ ọ̀ ẹ̀rọ àwọn ẹ̀sọ́sọ kan tó tọ́yọ àwọn ìyàwó òdì kan àtọ́yọ àwọn ìyàwó kan nínú àwọn ìyàwó rẹ̀ jìnà sọ lẹ̀ tó yẹ pé àwọn tí wọ́n wà lórí orí wọ́n wà lórí tíra àwọn yẹn wọn kú lórí ẹ̀. Oye báyìí sí ìgbà tí ànábi sọ lọ́wọ́ sílám sí dé orí ìmọ̀ tí ra yẹn ibi tó pè wọ́n sí nípa ìgbàgbọ́ sátẹ́bí wọ́n gbà ọlọ́run bá sọ dáadáa nípa àwọn àwọn tó ní ìgbàgbọ́ kó ní ìgbàgbọ́ òbí wọn kódà àdìsí sọ dáadáa nípa wọn wípé ẹni tó bá rí bẹ́ẹ̀ ládàá rẹ̀ ìlọ́po méjì ni yóò gbà ládàá kó tó wà lórí ẹ̀sìn yẹn tẹ́lẹ̀ ẹ̀sìn àwọn ṣùgbọ́n pọ̀ lágbàáyé wà láì ṣùgbọ́n ìrújú pọ̀ ní àgbáyé gan so bet kákàfẹ́ pàkíyèsí ara wa náà ní ká dẹ́kọjá lọ káwọn kúrò ń bẹ so àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ irú àwọn tán rí bẹ́ẹ̀ so quran sọ̀rọ̀ nípa wọn ó níbi tá a tó wọn sí àwọn èèyàn mùsùlùmí ni wọn wíwá máa ń sìn síwájú ká níbi tó dé gan wọn ṣe wà lórí orin bàtà níbi tó dé tán náà so orin tí wọn wà lórí ẹyẹ ó wà dá wọn lọ sí ibi tí wọn tún darapọ mọ orin eré tó ẹsẹ ní tuntun nítorí pé ó ti kọ tíra wọn ti pàṣá ọrọ ó ti fún wọn ní ìwé pé orin yẹn ń pọ tó bá lè ti dé ìwà wà nínú ìmọ wọn ti mọ wọn sì mọ wọn sì gbà tó yẹ àgbà ọlọrun bá lọsọ àti aláṣọ nípa wọn nínú ọkọ àdìbò mi nínú sọrọ tó bá kọ lọ láàyè. قالوا فلما جاءهم رسول من عند الله مصدقا لما معهم نبذ فريق من الذين اوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم نبذ فريق من الذين اوتوا الكتاب كتاب الله وراء ظهورهم ọlọ́run bá lọ́sùn náà àtàwọn sọ pé nígbà tí olúwa bá wọn kò jíṣẹ́ látọ̀dọ̀ ọlọ́run bá lọ́sùn ká náà lọ́wọ́ tó ara rẹ̀ kí á náà hùn láyé àyẹ̀mọ̀ náà bá ta fàáyé kúmínà lẹ́dí náà kó tó kìtàbà
ظهورهم كأنهم لا يعلمون. نعم جزاكم الله خيرا. سلام الله سبحانه وتعالى سعيد بي awa pa kan ina wanda fun ni tira wala ma jaa ko rasul min illa wala ma ni ba ti di se di se na to wa di ba to di ba ba ala to ro ma ba no so ana ta ala musaddi ko ni ma ma'al le ni dum be du ni ka to wa ko ni ma to de mo wa fu ma ni tin be du ni to wa ko ni ma na ba ta fariq kum min alladina kutu kitab kitab qani wa wa ruhi wala ma ni awa pa kan ina wanda fun ni tira ma ju tira lo ma ba ni ma ju se yin ma wọ́n jù sẹ́yìn wọ́n kọ́ yìí sí bí ẹni pé wọ́n àmà wípé tí ọlọ́run bá lọ sọ̀tàn kààrà ó túmọ̀ sí gbégé ni wọ́n àgbà mú wọ́n àgbà tí ọlọ́run bá mú àbí bẹ́ẹ̀ ni wọ́n àgbà hadith alẹ́bí sọ́lọ́lá àwọn àìyí sọ́lá wọ́n àgbà mú bẹ́ẹ̀ ni wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ wọ́n àlò tó àwọn lùsùsù pọ̀ gan lórí ilé báyìí tó ẹ pé tabani ki a ma muwa so asiko wọn lọ nígbà tí ìṣẹ́kọ̀ọ́ ní kàlàfẹ́ tó ti abájú mú náà sùn káwà bí náà sùn méjì náà ṣẹ̀kọ́ ti tó wà so lákàtí bí tún pè wá sákìyèsí láti fi tawájí so àti láti tún fi jọ̀lọ̀ ní ta ti mà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ta ti má wà lórí ẹ̀ náà ṣùgbọ́n ká tún lè gbé mọ́lẹ̀ kó lè bá a sì wá dáadáa ká lè mọ̀ pé àwọn àdìyàwó ìwọ̀nà sọ ìhà tí wọ́n kọ sí tí ọlọ́run bá lọ láàrin kẹyìn ìrántí ọ̀dá ni kódà tí ìrántí wọn gan ìrántí wọn kọ sí ìrántí ọ̀dá náà ni wíwọ́n ń sìn so wọn ní wọn gbámú sunna nabi sallallahu alaihi wasallam wọn tẹlé wọn gbámú so bákan náà wọn ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ òun náà lọ sọ wọn di ìdàkudà tí wọn dà yìí bẹ́ẹ̀ ni àwọn àìṣègùn náà so ẹ jẹ́ ká gbìyànjú wọn bẹ́ẹ̀ lábala títí àwọn kílẹ̀kù àwọn aliyahu bẹ̀rẹ̀ sọ́ọ̀rọ̀ ẹ̀mí ṣekú náà ni ṣe jẹ́ wọ́n lọ sábàlá àwọn mùsùlùmí alákọ̀ọ́kọ́ àwọn ahlùsùn náà ti wà jẹ̀mọ́ àṣàràfi yìí ìhàtà wọn kọ sí àlùkìtà àti sunna òun náà ni wípé wọ́n gbà mú wọ́n gbá àlùkìtà àti sunna mú wọ́n dẹ̀ ń lò ó wọ́n fi sin lọ́wọ́ pa lọ́sọ̀ káàánú ọmọ ẹ̀ta ẹ̀ wọ́n lè tẹ̀ jẹ́rì àdàlà kọ́ yìí tààlà ìṣòro ti nìṣà lẹ́ni tó rìn lórí gbọ́dọ̀ lọ́wọ́ pa lọ́sọ̀ káàánú tààlà tó wà lọ́sọ̀ ti nìṣà lọ́wọ́ pa sọ ìyá àdúgbò lẹ́bí náà àmà wọ́n bá yẹn pẹ̀lú tẹ́lẹ̀ tó rìn lọ́wọ́ pa àbí ọ̀gbọ́nlá wà bí kẹ́ẹ̀dẹ̀ tẹ̀lé òbí sí ọlọ́run bá lọ́sùn káàmù ọ̀wọ̀ tààlà tí ọlọ́run bá lọ́sùn káàmù tààlà pàwọ́ láṣẹ kátẹ̀lé ọlọ́run bá lọ́sùn káàmù tààlà àbí ó lè pàwọ́ láṣẹ kátẹ̀lé òbí sí ọlọ́run bá sùn káàmù ọ̀wọ̀ tààlà wàhúlì àmìlì wàhúlì àmìlì àtàwọn aláṣẹ mi fàyíntà lórí ìgbàjá ẹ̀ ń ṣe ìfàǹfà lórí ìgbàjá fàrùdú ìlàwà lọ́wọ́ sí ẹgbẹ́ àpàdà sọ́dọ̀ lọ́wọ́ bá àdìsẹ́ wọn àbọ́dù ìlàwà ní àbọ́dù ìlàkìtà rẹ̀ ìdáǹdàpàdà sọ́dọ̀ lọ́wọ́ bá lọ́sùn káàtà alákùnrin ìdájà padà sí ti ọlọ́wọ́n ọ̀rọ̀dù ìlàwà bákan náà gbọ́dọ̀ lọ́pàá tó kún yìí tẹ́lẹ̀ ló bá ń sílẹ̀ ilé tó gbẹ́rọ́ lè wà látọ̀ tẹ́lẹ̀ omi ìlú ní àwòyà ọ̀rílà mátàlá kẹrù wọ́n tẹ̀lé yẹn náà ọlọ́run bá ní tẹ́lẹ̀ ló bá ń sílẹ̀ ilé tó gbẹ́rọ́ lè wù ẹ máa tẹ̀lé ìkàtà àsọkalẹ̀ fún yín lábọ̀rọ̀ ló wà ọba ṣẹ̀ dání wà látọ̀ tẹ́lẹ̀ omi ìlú ní ẹ má tẹ̀lé nǹkan mí ma lẹ́yìn ìgbà àsọ̀kalẹ̀ fún mi látọ̀ lọ́wọ́ ọ̀gá tó sọ káàkiri káàkiri tẹ́yà bá dúró lórí ètò wọn sọ pé wẹ̀ nítorí ọba sọ láti fi ká tẹ̀lé tọ́nà sọ̀kalẹ̀ látọ̀ lọ́wọ́ ọ̀gá nítorí wọn ní sọ̀kalẹ̀ látọ̀ lọ́wọ́ ọ̀gá náà lọ́wọ́ ọ̀gá tó ń torí ara ní bùkátà ti sọ́nà á sọ fún gbogbo
kò sí ibi tó lọ́pàá ní pẹ́sẹ̀ ilé ìwòrán nìkan ló ń sọ kalẹ̀ tó lọ́wọ́ pa wálá sí kápẹ́ẹ̀lì àná bẹ̀tẹ̀ arábi tó lọ́wọ́ sọ pé súnà ní inú ìgbà tó ń sọ kalẹ̀ náà àbí ọlọ́pàá lọ́wọ́ sọ máa sọ pé wọ́n á ń sá ní ilé ìgbà ìdílé kẹwàá bíi tó báyìí náà ìlú náà sí máa ń sì láti ilé ìgbà wàrà àyíká fún yẹn tàfà kàwọn nítorí ká méjì lọ́wọ́pàá ìrántí náà kàlẹ́fúnni àmẹ́bí sọ̀rọ̀lá ọ̀sán àbíkà asọ̀ kàlẹ́fúnni àmẹ́bí sọ̀rọ̀lá ọ̀sẹ̀lá lẹ́tùbá yìí náà lè náà sí máa ń zílá ilé yìí nǹkan méjì lọ́wọ́ bá rígá sọ kàlẹ́ bẹ́ẹ̀ bí náà sì kọ̀ká wà ń zá náà ilé ìkà bíkà nàbà wà asọ̀ dínkù kàlẹ́fún àbí lẹ́tùbá yìí náà nínú náà sì máa ń zílà ìrìhì láti máa fi ṣàlàyé fáwọn èèyàn bí tí a sọ̀kalẹ̀ fún wọn ó di nọmba 2 nínú nǹkan tí a sọ̀kalẹ̀ fún wọn àbí nǹkan méjì bọ́lọ́wọ́ àbí pa sọ̀kalẹ̀ fún wọn tààlà sọ bí kìí kalẹ̀ fún ànábì sọ̀rọ̀lá ọ̀sọ̀lá kí lanú kọ́ máa fi ṣe torí láàmù yẹn láàmù tàlíìlì ni ló fi jẹ́ lẹ́tùbá yìí náà àbí láàmù kéyì àbí lẹ́tùbá yìí náà lè náà sì kó lè bá máa fi ṣàlàyé nítorí ibi tá a fi sọ̀kalẹ̀ fún rẹ̀ lẹ́mí ni kó lè máa fi ṣàlàyé fáwọn èèyàn máa ń zílà ilé yìí ní tá a sọ̀kalẹ̀ fún wọn ó di méjì nǹkan méjèèjì lọ sọ̀rọ̀ sọ̀kalẹ̀ bẹ̀tẹ̀ nǹkan méjèèjì yẹn rízìn tó lọ́ fi sọ nǹkan aláàkọ́kalẹ̀ òun náà ni kó lè máa fi ṣàlàyé tẹ́lẹ̀ kẹjà ni that is number 1 ó yàtọ̀ sí nǹkan méjèèjì mo ní nǹkan méjèèjì ló máa lọ aya yìí ní rízìn tá a fi sọ sínú kalẹ̀ nǹkan méjèèjì yẹn wà ní ọ wá ń ṣiṣẹ́ lórí nǹkan méjì tó lọ́ sọ kalẹ̀ kìkàlà ọkọ nínú rízìn ó ní lẹ́tùbá yìí náà náà sì máa ń zílà ilé yìí wà láàláwó ń yàtà fàkàwó ìbìtẹ́lẹ̀ kejì àti nítorí wípé tábàgbọ́ súnmọ́ yìí wọ́n lè máa fi ohun sọ ọ̀rọ̀ ọ̀gbà táà ń tí ọba yé wọn náà ọ̀rọ̀ ọ̀gbà lọ́sùn tààlà tààlà àbí ṣẹ̀gbọ́n náà sọ kùrọ̀ ní kalẹ̀ tẹ́lẹ̀ kárí bàbá ló mú sí náà ni kárí ìmọ̀ túmọ̀ rẹ̀ nítorí bá rúwa lójú kárí jìnnì kárí bọ̀ yìí ló fi jẹ́ sí pé kùrán tó náà bá lè kíra sọ̀kalẹ̀ àwọn ìdájọ́ kan bẹ nínú àlùkò àti ẹgbẹ́ náà bá àjìmá láàrin ọlọ́ọ̀bá tó wá ní kọ́rọ̀ gidigidi ọlọ́ọ̀bá lè kíra bá fi kalẹ̀ fún ànábì ẹgẹ́ bí tó sọ̀kalẹ̀ fún láti ṣe àlàyé rẹ̀ ní kọ̀ọ̀sọ́wẹ́ bíláyà àdé nínú àwọn ìjìmọ̀ láti tọ́wọ́n lọ́dún wa nípa ni pé àkíyèwò sọ̀dá ẹ máa kí ọ̀hún gbogbo lọ́rọ̀ tó ṣàlàyé pé láti kí ọ̀hún fún ọ mú jímọ̀ lòun ni ẹ̀rí gbogbo ìbà ẹ̀dàkùn ṣe à ń bà lọ ẹ̀dẹ́ kí ni tara mú ọ̀rọ̀ ọ̀rọ̀ mẹ́ta mo níbẹ̀ mo lọ́rọ̀ kan látọ̀rọ̀ ìwọ́n lòun ń sẹ́yìn mo lọ́rọ̀ kan láti ọ̀dọ̀ àfọwà alàzáyé tí mi ń tì bá kàgbé tó mo sì lọ́rọ̀ kan látọ̀dọ̀ àfọwà ìbìnàbá tọ̀ tí bá kàgbé náà àfáwa ìrọ̀lù rẹ̀ sí ìsọ̀ àbíyàn jẹ̀lì ó ń báwo yà sọ ọ̀bájọ́ kan ọba ń kó ti hàní fàkọ́lá ọjọ́ dẹ̀rẹ́rú náà bí náà hàní ọkùnrin kápá fún lẹ́sì ó ní sórí ìrọ̀lù rẹ̀ sí dákun kí a fi ọ̀rọ̀ hàní ìfúnlẹ̀ ọ̀rọ̀ hàní ìtútọ́ fẹ́ máa kó ti báwa yìí àwọn òfin bẹ́ẹ̀ gbára lé àwọn òfin bẹ́ẹ̀ gbàgbọ́ àwọn òfin bẹ́ẹ̀ fọkàbalẹ̀ sí hàní pa ọ̀rọ̀ hàní ìfúnlẹ̀ báwa sọ̀rọ̀ pẹ̀lú alukur'an kí ni ìnáwó lọ́wọ́ ṣe sọ ó ní yá àhìnàbò ó ní mo pe ìwọ tó gbọ́ tó ń fẹ́ nu ọ̀ra ìwọ afọ́mu gbé mú ọ̀dẹ́ àbíṣe kí náà fẹ́ yẹn bẹ́ẹ̀ kọ́ ti ṣiṣẹ́ tí ewu tí mo rí jù ṣe tọ̀ ọlọ́wọ́ ọ̀gbọ̀nà ẹ̀ ìwọ akọ̀ọ̀dà àwọn kò pé mú ìyà àyínà tẹ́jì lù bí kìtà bí láhìn dúhọ albaẹ tẹ́jà òfin ha bí kìlọ́ọ̀ra
oni igbo lo ti ri ba mi ko won na Quran igbo na do ri wa merin laki la ta ja fi han ni qira'a as ni ki tsuki be da ba mo wa e ba mo pa ore si mo wal asr arba'a la ta ja fi han ni qira'a ba kana asri merin as ni ki tsuki be mo wa ori da wal maghrib thalathan aki maghrib ni meta raka mi je ala boko aki mu mi suki be e to ko ani ki suki be bo lati ri inshallah ba kana aki mi suki be raka mi je boko ani mu si mi ji mi to ko bo lo ti ri merin ni si je suki mi ji ni aki mi suki be mi je ji ni bo lo ti ri mu wa fun ori mu wa nitori bi pe yin tin ta ku yen ibe lo wa nitori won fe ko yin ibe lo wa ninu awon ti won ni rori qur'aniya qur'ani ni kan qur'ani ni kan qur'ani pamili qur'ani sapana to asi ko da wudo ti won ara awon asini ni won awon won be ko jo abi awon ti won pe ra won ni jo e kan pa won jo kan be ijo qur'ani yu ni won qur'ani ino won da won ko ri shi wa alo awa kureshi qur'an ni kan ni ma ba ti awa qur'an je kaka ni mo lo wa yo ba ni olohun ba so wi pe won je wa won se wa si ni ba mo ma ka qur'an ni yo ba fala ko lo le gi ba ko lo le gi kaka o ko si la gba fa gbo jo ti se wa si mo yo ma ka qur'an ta ni na qur'an ni ka qur'an ni yo ba ko lo je ni e mi ja ba e na mo do lo jo ni wa ra ki de wa na ko ga ni ku ara lo ara qur'an ni yo ba oni ni wala kankan ke sa ke la se los kuko poko yo ba ko le ka qur'an ni kan da mala an fami awa kana mele ko woni ba ke ya dika o ko pe ni o ko mi ni ji ko se le do ko si a ti ma se o gun be o gun be na eh eh ala ko gun be ma ya be ma ke o gun be ira mo ye na yuri ta wa na ni ni se le mo be wọpọ wọn bẹ lọrin náà dáadáa so tipẹtipẹ wọn ni tipẹtipẹ náà ti ń bẹ ṣé wọn ní kí wá sí gbogbo àwọn tí yéésà wọn ká dára pọ mọlú àwọn àjọyìn káde ń sọ kí yéésà wọn nìkan náà lù ní ọpọlọpọ nínú àwọn àbáwàbá yẹn náà báwọn náà ṣe dìbò yẹn ni ìwé àtẹ ìwòrán àdìsí tẹ ń sọ yẹn nìkan láyé fún wọn láyé fún tẹ ìwòrán yẹn wọn ìyá bàbá ìyá bàbá ń mọ pé wọn wà lẹsìn kẹrin bàbá rẹ nìkan láyé fún so àwọn onígbàgbọ sí hadithu kankan so qur'an nìkan na hadisi man di sile o na lo di sile si pe si aye re ti pe si aye re to bi ko ti ri e nga to de o ni ba bi aye hadisi ba ga bu yu ni mo na o lo tu agbai o lo tu agbai o ni ba bi aye hadisi ba ga bu yu ni mo na hadisi wo le to be ma ta ko le ya qur'an ṣùgbọ́n tí wọ́n jẹ́ àfa àwọn ẹni ń sọ ọ̀rọ̀ ọmọ àfa àwọn àbáwọ̀ ọ̀rọ̀ tako ṣe ẹgbẹ́ wọ́n sà ń tẹ́lú àwọn oníṣúwìlì ẹ̀ yóò rò wọ́n yá nǹkan mí mẹ́mẹ́ ni tásìkò bá gbà tẹ́mi náà bá dọ́dà àwọn oníṣúwìlì owó lè tún ṣe yìí etí dọ́dà àwọn oníṣúwìlì á wàlá ayé àwọn oníṣúwìlì ń bàjẹ́ gà wàlá àrùn báyìí má jẹ́ láwùjọ wa kẹ́rí gbogbo èèyàn tó bá ti jẹ́ tí ń ṣe dá àwọn áfíríkà tí ò bá mójútó ọ̀rọ̀ sófin ìra mi ṣe sófin máa wọ́n kọ́ màá ti pa nǹkan jẹ́ láwùjọ wa o irú tọ́pìkì bẹ́ẹ̀ náà wà fún yàn ìyá wa ní wọn àwọn afẹ́fẹ́ kánà nǹkan tó pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ dà sílẹ̀ nìkan wọ́n ní kánà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ pọ̀pọ̀ àmì ló kó sí yé ẹ̀ tẹ̀lé mi náà so bí eléyìí náà ṣe lọ ni ànábì sọ̀rọ̀ ọlọ́ọ̀sán àti ẹ̀dùn sọ fún wa àdìfẹ́ yìí
orisisi awon igba wa to po lo bi wa lati la nabi sallallahu alaihi wasallam ara nso ni wa akun la al fayatna ahadab mutaki ala alikati ana bi ni ma jin ri e kan nu yi o ko joko lori aga ola arika aga ite ti ja ko je awaliki ala la awaliki ya duru mo pro be ni arika iwa aga ta ba kan ma fi kushin si bayi to ni tin ti ba ji mo ni pe la arika ara bi ma jin ri la la ye ma dawo ke wa re ni kan nu yi Kowa lo gbokun eh ala ikati lori aga timutimu re yablughu amru min umuri ni riwaya kan hadithu min ahadihi ki hadithu kan na ma hadithu ma ma ba fa yaqul kama so pe da'una min hada ada ko fili yan le mo ka so ko ni bainana wa bainakum kitabullah la nwa pelu yin nta ri fi so ta da nwa ta bi so ti ya mi mo pe yan ba wa so o na ni ti ro olorun ba ba subhanahu wa ta'ala te ba ti le ko ta qur'an e ba ba wa so ati e be gbo a o be gbo nga be gba nga kan ana bi ni e ma ji ko sele si be e ma ji re ni kan no important o e ni to ba gba o yo da ta o ai bi ti ki lo fo abe o ya bakara hadithu ti afaw wa al miqdam ma'dun ma'di kaw al qindi no ba wa anar sallallahu alaihi wasallam fi yushib ayakuna rajul mutaki ala ala arikati anan bin allah ibe o fe ya ko ni pe tin kan yo sele te ri o ni kan ti ojo ko lori aga ti bi ti mo re na ba ojo ko lori aga ti bi ti mo re يحدث بحديث من احاديثه وموقف حديث كان هو حديث النبي صلى الله عليه وسلم فيقول يوم صيفي بيننا وبينك وبينك كتاب الله انت بلا انواع تي تي اني كومن تري دي باوا سو تافي بو هنا ني تي رونو بابا سبحانه وتعالى فما وجدنا فيه من حلال استحللناه وما وجدنا فيه من حرام حرمناه anabi sallallahu alaihi wasallam fi qawli intabari be ti olorun ari ga ba ko ni halal ko ni kalaka ipe ton in to olorun ari ga ba ko ile won be ni kana daka bi won anabi sallallahu alaihi wasallam fi ala inna ma kuntitu qura wa mithlahu ma anabi ni ate ti ko dada ni ba ki ba to fun mi na qur'an isa qur'an ni kana fun mi won to fun mi ni won to jona pelu e isale ni isale nigba ti anabi sallallahu alaihi wasallam to wa lori ogun khayba ti wa lori ogun khayba se pe na ogun ogbe ni khayba awon ogun ogbe ni khayba ko jina si fat ko makka ti wa lori ogun khayba ma ma nje kete kete dere e to bi famo mo yin rat je kete kete won ti wa si loju ogun yen kaluku ti se sinu isasu ikele wa wa ratu nabi sallallahu alaihi wasallam pe ratu ni lo ti dewo fun lati ma je kete kete anabi wa ne kede kan o kini be ka ma si ma da anu anabi sallallahu alaihi wasallam o wa fu wala an ma ti o sele anabi sallallahu alaihi wasallam so ni pari hadith pe inna ma harrama rasulullah sallallahu alaihi wasallam mithla ma harrama allah nkan ti anabi sallallahu alaihi wasallam ba se lewo iru nkankan naa ni iru kan naa ni pẹlu tọ́lọ̀ ọba ìgbẹ́ra ba se lewo fún yìí gbogbo kílẹ̀ àná ibi tí a ti lọ o ni pé wà á zá náà ilé kàdé kẹrọ ní túbá yìí lẹ́yìn náà sí máa ń sílẹ̀ ilé yìí wà á ń dàgbọ́n yàtọ̀ fàkẹ́rù àbí ojú wa sàlàyé ẹ̀ níbi tí a ti ri pé sunna wọn sàlàyé àbí wọn sàlàyé alukọ́hánì àbí kọmọn sàlàyé alukọ́hánì ǹjẹ́ kúrò ní bá filẹ̀ ní gbọ́rọ̀ gidi sunna ní ọfọ sọ́wẹ́ ǹjẹ́ kúrò ní bá túlẹ̀ sunna máa yé ǹgájí kúrò ní bá dé sunna ní tù àbí ǹgájí kúrò ní bá gbígbọ́ ní àà sunna lè ṣe bí nu ó lè sọ sọ́sọ́ rẹ̀ àbí gbogbo àwọn agbára yìí ní ibẹ̀ fún sunna ibẹ̀ fún hadi tá a dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀ oya ẹ jẹ ntẹsiwaju
Allah ma zo fara ta ala sunan Qur'an. Numa wa hadith, numa wa nususwa, ta wa sunan barali to min tali, ta fi bar kitaba ki sunna wadi. Kala bin shi shekwa duwe. Allah ma zo fara ta ala sunan Qur'an. Allah ma ni wa ma ataakum ar-rasul fa khudhuhu wa ma nahakum anhu fantahu. Allah ma ni wa ma ataakum ar-rasul gbogbo nkan ti anabi ba mu wa fun yin fa khudhuhu. Allah ma ni ga e ba mu se ma pe al-akhadhu bi kitabi wa sunnati min jumlati ma ataana bihi ar-rasul sallallahu alaihi wasallam wa min al-qur'ani wa sunnati. Allah ma ni ka ala de ka se pelu e wa ma nahakum anhu fantahu. Kita la ima ko fun yin pe ke ma de be e jawo be e godo de be ma o e pati ari baka na lawa ko subhanahu wa ta'ala so oni fal yahdhar alladhina yukhalifuna al-amri an tusibahum fitna aw yusibahum adabun alim. Allah wa ni wa sala ikilo lele ba lato lo lawa ba tahdhirun min Allah subhanahu wa ta'ala. Allah wa ni ka sala da alladhina yukhalifuna al-amri aw tama ya pa sha nabi sallallahu alaihi wasallam kasora kin kan meje ma sele sin in kan meje ji yin kan sele laye kan sele la ke yawo an to sibo ko fitna ki fitna ma de ba iya ta yin aw yusiba ma adabun alim abiye le te le ro de mi da iya in kan meje ji yin ma sele sin ma ya pa sunna nabi sallallahu alaihi wasallam se ko ni mo go sheikh abi tra awa mo go yen na ni ko o je kini o wo lo ara se o wa ko na ma nous aussi chez moi gaga ba dan kawaga c'est so bonani so tu ko wono ala manani so to ra be pekki si dia kitaba ki sunna nan ajabe ko si dia al-amalu bihima kama hije ko dum kan biji we ba ni awa ka ba bias ke ni ta ba mo tun tele tun lu bonani fe ni wa man adall mimman ittakhadha ilahu hawa wa adallahu Allah ala ilmi wa khatama ala sam'ihi wa basari ila akhir al-aya. Allah ma ni ko sene na to sonu abi tare ni na na to te to sonu do ko si ko sene na to sonu do ene to je se begini ittakhadha ilahu hawa umu ife nu re ni olohun ba ba tin si olusi ay yan mo gba boli yan se gini boli yan se sin ife nu yan se mo wa gbe kale ge bi olodun tin fori bale fun ni toro pelu mi agboye re nipa ijo si bu fun kan won lo gbe ka sa je fori bale abi ka ma kirun abi ka ma gbera fun kan kan to ba je nko gbe ara yi won ijo si ko mo ipe ijo si to ala nbe la finishin ku to a ima se bo ni bi to a to a de gbolo ni to re ka gbe fun taba ti pe funfe nu a ti shirki ni ni toa abi ko ni lo ba ka so ko wa man adall mimman ittakhadha ilahu hawa eni to ba ti mu ife nu re ni ti o ma tele fa qad ittakhadha ilahu hawa fa qad ittakhadha hawahu ilahu o ti mu ife nu re ni o lo ba ba to jo se fun ni lo ba ya so no ko ha lo ba ni ittakhadhu ahbarahum wa rubbanahum arbaba min dunillah. Hadith kan beta wa ulwani ba tafsir ma bintu hadith ni kuma bintu ai hadith wa hadith wa adi bin hatim hadith wa adi bin hatim which like just we pay apa kana ma so ko na tafia we ba ni awa pa ka si de la tafia but boku awa fa na ka bi pe ko da ti o ba ti so ha matna o so ha sana ti o ba ti so ha sana da so ha matna al adi bin hatim inu awon keferi lo wa tele inu awon naso lo wa tele ko tin popa islam awon lo ma nabi sallallahu alaihi wasallam last na nine ni bela ki sin won anabi sallallahu alaihi wasallam wa ji ko ga e sin won in ti won ga pe ni jo sin lo bo yi arabi ni alaysu yuhilluna lakum ma ahad ma harrama allah fa tuhilluna aw fa tuhilluna
se won ki nse le eto fun yin ton won ba se le won ke yin ra si gba peto ni mi a won wa de a nse baje baje ti wa la nse duro anu ta nse na nu ta won ba so wa ba ti gbe leto fun wa na la ba a wa ni nkan kan ta wa te ni mi se bi to ba ti so ren a wo bi je ni to wa yuharrimuna alaykum ma ahalla allah fa tuharrimuna won si ma nse le won fun yin ton won ba si leto to won pe leto e no si gba pe won ni a mi ba be ni a se mi na ale bi ni fatika ibadatuhu iya eyin na ni ilu jo se ten bi fun wa ittakhadhu ahrarahum wa rubanahum amama min dunillah so in tori eni a ko lo awon muslimi a gbono ma tele fe no ni da ma tele ko ren to no ba li ga so ka fun wa lati lo ba so ka ta ai so e ba ni sin ala wa ba awon nusu so wa lori yen po me meji mo ala se ko lori yen kódà wa fa sọ pé àwọn oṣù sọ wa mẹ́ẹ̀ tọ́ wà lórí pé ká tẹ̀ lọ́nà ọba ká tẹ̀ lánàá ni àwọn oṣù sọ pa wá láti ká tẹ̀ lánàá ni sọ̀rọ̀ sọ̀dà thalathuna wa nayifu bíi 33 tọ́ bá sọ pé nayifu adam ti mẹ́ láàrin 1 to 3 ọ̀nà wọn pè ní nayifu tọ́ bá sọ pé bídìrù láàrin 4 to 9 láti 3 lọ sí 9 so o se pe 3 ni nine re deka 4 e ni ka 3 ma so lo si 9 be so e ba ni so ba naif lati 1 to 3 na ma la kulli hal imam ahmad wa na mo so ro yi so ti ba so awon eri opo be ta wa lo sunna fil jamaa ta gba lori bi pe a alkitab ati sunna yukhadhu minhum aman ba mejeji mun bakana aman lo mejeji lati si na Allah subhanahu wa ta'ala ori e mode ori e mode an ninu awon oro idi ali so kan awon inti won ni ni gbogbo n to ba ti se ni al kitab ati sunna kun won ba kun won se gini kun won se lo bakana awon ada se imran be ati ijra'u re we ba yin ala zahiriha eh min ghairi takyif wa la tamthil wa la ta'til wa la tashbih o kreale won le ma ko so pe admiruha kama ja'at eh so admiruha kama ja'at so file be e gba be e jiku lo be bo se wa yen gangan be ni ke se firin e ma yi ti mo re pada e se ma so pe ko lo se ri ati be so awon ton ri bayi won la ma ahlu sunnati wa jamaa so ninu awon iran awon eyan nipa labala gbigba ti olorun ba mu ati sunna nabi sallallahu alaihi wasallam ati ise pelu ero ni yen awon si ni ijo ti won la awon ijo ti olorun ba allah subhanahu wa ta'ala fe ki adara ko ba ka adara ko ma tori pe ala al haqqi salirun ori ododo ni won rin wa bil kitabi wa sunnati mutamassiku kitabati sunna na si gbamu we ba yin si wa bi fahmi salafihim as-salih yufassiru agoya wa salafu wa tumaje ni ri ni won si bin tuma al-quran ati sunna won akin tuma al-quran ati sunna pelu keni pelu al-uqul wal ara bákan náà wọn kì í túmọ̀ àjẹ́dábà ti sọ́nà bí kùsùf wà manamat bákan náà wọn kì í túmọ̀ àjẹ́dábà ti sọ́nà ilmi ladunni wọn kì í túmọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀ ọ̀rọ̀ tí ṣe ti sọ rẹ̀ wọn bí o tó ṣe pàtàkì wọn jù mí ni o mẹ́tàsí kò yí òní ìgbà nínú wọ́n yí bá yí sí wọn kì í túmọ̀ àjẹ́dábà ti sọ́nà pẹ̀lú kíni o pẹ̀lú bátìní bíl ìlmì bátìní wọn lè kí í túmọ̀ àjẹ́dábà ti sọ́nà bíl ìlmì àpẹẹkọ wọn kì í túmọ̀ rẹ̀ bíl ìlmì àpẹẹkọ wọn máa ń túmọ̀ àjẹ́dábà ti sọ́nà bí fáhmi sálàfi hábi àdúmà àbí tó àwọn yẹn mú náà awakan bẹ mo ti sọ ọmọ bímú náà
ona ni awon alqurani yun abi awon alqurani yun awon awon te so ni gbagbo won de ni ru ri pe alqurani nikan on la mon te alqurani nikan on la mon te so yi bayi so won a gba sunna nko eleyi de ni o ta ko ni sisu alqurani ya Allah wa Allah subhanahu wa ta'ala wa ma yantiqu 'anil hawa in huwa illa wahyun yuha Allah wa Nabi sallallahu alaihi wasallam ma yantiqu 'anil hawa ko kin so pelu fen ko kin so pelu keni o ifen in huwa inni in annafiya ituma ma lujuma ati la e ba gbe la si bi ti inni e wa ninu ituma yo lo ya ba gbe ma anafia si de yo lo in huwa ko in huwa ko to ba so ko nsi nkankan ko ni so nkankan illa wahyun yuha afi wahyu ta fi ranse si ko ni so nkankan ko to ba so ko je nkankan o afi wahyu ta ni ki ta fi ranse si ko so ba to ba wa ri bayi o wa ni ko se wa je un ti o yo ta je wa ni hadith Nabi sallallahu alaihi wasallam zin ga to ka mo nbe nka ta pe ni bi pe okay enje a le fi qur'ani ni ka sesi kariji idan ni pe a le fi se tori pe a bere bere a le ibere yo kan bere la de lo re ti mahadi o fi de ba mo yan se man da la sa are ti mahadi o fi de o le dawo re ti a le de isa o fi so kale o le dawo re dale ki amọ na o fi de o le dawo ibere kan pere ta ba fun ni meji nko meta nko merin nko ma nko se gbe ba fun yan le yo kan ti o ri dawo se wa la tu pele keji ni e ya da ko ta ju oro kan o balance o ri dawo iju ma pe ta ba fun ole yo kan o ri dawo ni baba lo se ri dawo iru eleyi ti imran bin husayn to fun okunrin buruku yen okay ibere yen lati jo se re to ri dawo ni ibere to ri da siri institute ke yen je be gbe spoken commentary wo ke se ma awon ibere kan be je pe open question ni oni bi kan fi pa ma o si le ri answer re laye o ma wa ka kiri o ni ri afun olaye jiwebo gbegun o le ri je o le ri o le gba tori pe idahun re ohun na ni ko pada bo mi bi buruku yin ko pada si di sunna to ba ti pada si sunna wa pa idahun ya a le ri o so ta ba ti ri o a si nke en wa lu so a je se pe a mi ko kada si sunna to olohun tu ba wo ni ona pe kata kata mo so tele o abi ori yo ba pada si bodon ti ye ko bodon ti da to fe ori gegege ki a da mo ori to ba je tori awon arun kan loro lu o ada mo ni le to fi pada o clear so bi yan na se ri o se lo ni awa qur'ani yun na ni ni won ba soki ati soro wa bi as ko mi ti fe ta na awa mu'tazila jahmiya ko wa qablahu sheri awa khawari ko ko menu awa awa khawari mo la wa duro ti awa gba kitab ati sunna ina wa sunan fa wiyan min haythu akhadha alkitab wa sunnah wal amal bihima aw yidi yad'una alakhadha bilkitab wa sunnah wal amal bihima awana ma pa pe mara pe awan gba ti olorun ba mu awan gba sunnah nabi sallallahu alaihi wasallam awan de nlu so mo se be kila fi ma ipe ke se be nasu nabi lori awan khawari Anabi sallallahu alaihi wasallam so pe yaqra'una al-Qur'ana la yujawizu hanajirahu wa fi riwaya taraqiyah. Jage na so hadith je ko yo pe Qur'ani won po yi Qur'ani won tele won lo we ba yin si so won kan ru pa won lo yin na won ru yin tanabi ru yin won ko na ni pe yaqra'una al-Qur'an won ma ka Qur'an won ma ka dada sugbọn láàyò jáwé ṣùgbọn àjírọ kò ní kọjá ọrọ wọn kìrọ àti oúnjẹ àdìlẹ ọrọ lásán ni àgbọyé rẹ àti lílo rẹ bọlọ ń ṣe fẹ ká lò ó níbàámu sí àgbọyé àlẹ àtàwọn sálà wọn àlélò pẹ wọn àlélò rẹ àlẹ ẹkọ ni
ẹ̀rẹ́ àkùtù jọ náà bá àwọn tó ń ka kùrán tó ń pé mùjábọ́dù kì rọ́ àlásán ẹ̀ wọ́n kàn ká lásán ni wọ́n gbọ́ yé wọn àtẹ̀lé ẹ̀rẹ́ àkùtù ṣé wọ́n àfọ́dà bí kìtà lọ sọ́nà ṣé wọ́n àmì làbí kìtà lọ sọ́nà wọ́n ṣe àbẹ̀kọ́ ni nítorí àìṣe wọn yẹn onú wọn kà fọ́rọ̀ wọn sọ̀ bábà tó bá yẹ kó wọn gbọ́ àlùkùrán ni yé ni àti sọ́nà yìí tó sì ń tẹ̀lé ni ṣé wọ́n kà fọ́rọ̀ wọn sọ̀ bábà wọ́n bí dáríkà ló fi jẹ́ sí wípé ìgbà tí ibn Abbas lọ ná lọ́rọ̀ wọn ẹ rí wípé Quran àti Sunna náà ló jẹ́ gíní òun ló fi ná lọ́rọ̀ wọn tó sì borí wọn tẹ bá mú nǹkan báyìí wá wípé òkè àdí ìwọ ra bìtọ́ lè kú ó ní nítorí pé àwọn fẹ́ sẹ́tù mátà láàrin wọn àti Muawiya tó káwọn kọ́kọ́ gbé ọ̀rọ̀ wípé òun jẹ́ lórí jù lẹ́nu káwọn kọ́kọ́ ṣe kíní kan ok Abdullahi bin Abbas ni sí ìrìn ẹgbẹ́ mú wọn ní bẹ́ẹ̀ ni tí bá fún ilé rí látọ̀dọ̀ àti sọ̀rọ̀ lọ́wọ́ sálà irú ẹ̀ tó jọ bẹ́ẹ̀ náà sẹ́gbà aláwọ̀ sí wá nígbà wọn kí ni ṣúwà ẹlẹ́kejì kí ni ṣúwà ẹlẹ́kejì wọn ni hakama rijala fi dini la ó gbẹdàjọ lọ́wọ́ sọ́wọ́ àwọn èèyàn níbi ẹ̀sìn ọlọ́run ṣéyàn náà tó ni tí bá tún fún ilé rí àkótù mu ta ọjẹ yìí sẹ́tùn tẹ́ta ọjà àwọn ní bẹ́ẹ̀ ni wọn ni ṣúwà ẹlẹ́kejì ẹlẹ́ kẹta kọ́ ọwọ́ bá àwọn mùsùlùmí jà ọwọ́ bá àwọn èèyàn jà ọwọ́ apá wọn ọwọ́ apá àwọn ìyàwó wọn lẹ́rú kò sì kó àwọn dúkìá wọn ẹ̀dá kò fi wá ní bá àwọn ìjà sí tọ́ba jẹ́ mùsùlùmí ni sọ ẹ kí ẹ bá mùsùlùmí jà ẹ tọ́ba bá mùsùlùmí jà kí ni ìdájọ́ rẹ̀ ẹ tí ẹ bá tí ì báyìí ṣe mùsùlùmí kí ló dé tí ò kó àwọn ọ̀gbọ̀n nímọ̀ wọn kí ló tí ò kó àwọn ìyàwó wọn lẹ́rú tí ò kó kíní kan lẹ́rú àbúrò ẹ̀rí straight lọ bàbá dàbò lè fún wọn nínú gbogbo àwọn ọ̀bọ̀yá mẹ́tẹ̀ẹ̀ta tí àwọn ará bí tó ń dààmú ara wọn pẹ̀lú ṣúgbà lé lórí ṣe rí pé àìgbákejì àbájú sọ́nà mú táwọn dẹ̀rọ pa àwọn gbà mú ibi tí wàhálà ti máa ń ṣẹlẹ̀ ni ibi tí ìṣòro ti máa ń ṣẹlẹ̀ ni àwọn eléyìí rò pa àwọn gbà mú ni wọn gbà mú àwọn alkọdàríyà tí ìmọ̀ sọ́wà náà ẹjẹ fi tàwọn ọwọ ayé ṣẹlẹ bẹyẹ mo rò pé pẹlú àwọn ilé náà ní kí ẹgbẹ máa ṣe fún sí ó ti clear sí wa ni pẹlú àwọn nusus ọ̀nà táwọn àwọn ọwọ ayé kìtà fi jìnà sí akọni olùkìtà àgbà ti sunna wọn làá máa lóhùn bíhìm àbí ó kọ àwọn pàdàrí ẹ. bí láyé àlejò hadith pẹpẹ tó wà kọ́ lálàáfíà kí ni àtàkùn àwọn pàdàrí ẹ màjúsù ha bìhì kùnmà màjúsù ha bìhì kùnmà àrẹ́bí ni nínú àdúgbò yìí àwọn tó jẹ́ màjúùsù ní àdúgbò máa ti àwọn mùsùlùmí ẹ̀yìn dẹ̀ tí màá màjúùsù alẹ́ àwọn ọ̀gbọ̀n àwọn màjúùsù àwọn tó ń bọ̀ náà sáwọn pàdàrí àwọn àwọn bọ̀ náà ni kí ló dáa ìfẹ́ wákùn ní màjúùsù wọ́n sì bọ̀ náà tọ́lá ní dáhùn bírí àwọn àlẹ́ ìpàwọ̀ pàdàrí àwọn màjúùsù wọ́n sì kí bọ̀ náà tọ́wọ́ àtàkùn àlọ́ bó ṣe jẹ́ pé àbẹ́rẹ́ nǹkan tí ó kọ́ta ló lè tí ó kọ́ ọ̀rọ̀ ní kọ́dá yóò fẹ́ gbìyà wọn kọ́dá léyà rẹ̀ ẹ̀yà ní ṣùgbọ́n bẹ́ẹ̀ sì máa parọ́ máa wòyàn náà ẹ̀tọ́ náà lẹ́gbẹ̀ẹ́ sọ pé màjúùsù àti ìlú máa gbọ́dá ti ń pọ́nà àwà ni iná nìkan ló yé wọ ọ máa pa àwọn kọ́dá àwọn màjúùsù wọn tún láwọn wòyàn míì eléyìí táwọn kọ́dá yà pàdé pẹ̀pẹ̀ ìtẹ́lẹ̀ yìí túmọ̀ sí pé a lè fi èèyàn ti síbi ìròyìn kan tí ìṣe kí gbogbo àwọn àkùnwà sọ̀fà àti ìròyìn ẹ̀ wà lára ẹ̀ tó bá ti mú kan nínú ẹ̀ tó yẹ pé kò síbi àwọn tó ní ìròyìn ẹ̀jọ̀ àwọn ẹ̀rọ ìgbẹ́ náà látọ̀ ọmọ tẹ́lẹ̀ lómi ọ̀sán pé gbogbo àwọn ìròyìn àwọn ọ̀wárí lè pèsè kìtì ìgbésí wọn lára fẹ́ dìbò tó bá pé àwọn ẹ̀yàn bàtọ ọwọ ayé káwọn dàkátìrọ ìkan náà àwọn tó gba tàbí dàkátìrọ wọn ní àwọn ìjàmbá sẹyìn ní sẹgbẹ ní kọwárì gíga ẹ ṣàbòsí fún wọn ní kankan tó yẹ kó àwọn ọmọ kọwárì kò pèsè wọn náà. ẹnìkan ó ti ibi tá a ń lò káàtì gbogbo táwọn ìjàmbá ta nígbà yẹn kó lọ́kọ̀ wọn wà o sábà bí ìjàmbá fi débẹ̀ wọn. òun ló wá wá yìí ìgbà tó rọ̀ wá yí káwọn dàkátì rọ̀ tọ́lá bí bá pa ìdìdà ó ní torí púpọ̀ àkọ́rọ̀ ìyàwó àkọ́wáyé kò pé wọ́n á wá. kí ni àhámọ́ sí fáwọn àkọ́wáyé àwọn ọmọ pé yẹn pé fèrè pẹ̀lú kí ni pẹ̀lú kí ni pẹ̀lú kí ni ṣe kúrò àwọn jàdàtà kọ́
helmet for bena. You fail. Eh? You and me, what you see, won't call you. What's my dear? I want my juicy. Ama kodaria yi pelu ama lori won e ri pe won ba kitaba ti sunna won ade loni nitori pe akitaba ti sunna yo ma se idana won lori awon lori ko ti won fa kafi yo ma tapuma so okay ba te so pe are na meji ni nbe are ba kan be to dabu e kan be to ja dada olo ba ka so pe wallahu khaliqu kulli shay'in wallahu khaliqu kulli shay'in allahu ba lo da gogo nkan se kini quran so ni pa iru ni mo bayi ni o se idana re abi o se idana re e je ra sa bayi ti nitori kilode lam yakhudhu bil kitabi wa sunnati wa lam ya'malu bihima walau akhadhu bihima wa 'amilu bihima la najaw mo bala to ba yun ba mu ni ama to ba du sunna wal jamaa mu e da du sunna jamaa yin yaji won si yege fi kulli babin min abwabil ilmi wat ti la sunna ti yege to be ke ni akhadhu bil kitab was sunna wa 'amilu bihima o clear ba sheyin ama jabriya nan o ba yin so chari awon kodari anti won mo ki ku ti won ni pe afa'al ibad olorun pa kodara won so pe al ibad amiluna haqiqatan wallahu lam yakhluq af'ala nitori ani alimam bu khali bi qawli bi tira ka ta ni khalqu af'al al ibad khalqu madha af'al al ibad Wala su kubi na subhanaka wa hamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.